Gbajúgbajà àgbà oníròyìn nì tó tún jẹ́ olóṣèlú tí òun náà tó ti fi ìgbà kan díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Olóyè Délé Momodu tí ó tún jẹ́ agbẹnusọ ìgbìmọ̀ ìpolongo igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Alhaji Atiku Abubakar lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni Délé Momodu ti jẹ́ kó di mímọ̀ wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fi wọlé sáà kejì, ó lójú ọ̀pọ̀ àwọn gómìnà tí wọ́n rán lọ sínú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó ní lójú wọn yóò já tí ó sì ní púpọ̀ wọn ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò sọ di ẹrú ẹ̀. Ní ọjọ́ Ẹtì tí í ṣọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni Délé Momodu ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ nípa bí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú alátakò pàápàá nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP bí gbogbo wọn ṣe ń fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ tí wọ́n sì ń rọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìyún APC lásìkò yìí. Ẹ sì rántí pé látọdún 2023 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà tí yóò ti tó bíi 10 ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, ìyẹn bóyá ẹgbẹ́ òṣèlú NNPP ni o tàbí ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ tó kọjá ní gómìnà míì láti ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn gómìnà ìpínlẹ̀ Adamawa, gómìnà Ahmad Fintiri, ẹni òun náà kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tóun náà sá lọ sí ẹgbẹ́ òṣèlú APC, èyí tó jẹ́ kó túmọ̀ sí pé nínú gómìnà 36 36 state governors tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, odidi 30 ìyẹn 30 state governors ni ló jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé gómìnà 6 péré ni ló kù tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń pín mọ́ ara wọn lọ́wọ́, ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour Party ẹyọ̀kan, ẹgbẹ́ òṣèlú Accord Party ẹyọ̀kan àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n kù ju 4 lọ mọ́ níbẹ̀ lásìkò yìí. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí eléyìí, Délé Momodu tóun fúnra ẹ̀ ti fi ìgbà kan jẹ́ ọ̀rẹ́ àti alátìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ní ó léwu fún democracy orílẹ̀-èdè Nàìjíríà. Báṣọ̀run Délé Momodu, ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó, ó jẹ́ kó di mọ̀ pé kí wọ́n wo Tinubu, wọ́n ní lásìkò tó sì ń ṣe sáà àkọ́kọ́ lọ́wọ́, ó ti kó gbogbo ọmọ Nàìjíríà àti àwọn gómìnà, ó ti kó gbogbo wọn ní pọpámọ́ra, ní tí ó bá fẹ́ inú fi wọ́n ṣe. Oníkan máa wò ó ní bí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá fi lè gbà á láàyè kó wọlé sáà kejì, wọ́n ní ká wòrú àrà tí yóò máa dá, wọ́n ní tó bá wù ni yóò máa ṣe, àṣẹ tó bá wù ni yóò máa pa, tó sì ní gbogbo àwọn gómìnà tó ń rán lọ síbẹ̀ òní yóò padà kábàámọ̀ nítorí pé yóò padà sọ wọ́n di ẹrú ti ẹnu wọn tí ò ní ká mọ́ ìní.